Emi mo yin re oba tero olarewaju omo jimo le mi nje awi koko loju ololo yin re nje bi ololo ba gbo kini ki o se mo ma nso wi pe ki ololo yi jowo ko ma se ohun ko hun ko sa ko be mi tun ibe se ni be ba nwo aworan ta jo nwo leyin yi ilu Naija re ilu Naija ohun la jo nwo yi opo si ma wo wipe se ilu Naija lori bayi ona te nwo yi won ni federal road kan ni iyen ona Saki to da ke ni pe o ja si Ilorin e ma wo gbogbo gada abe lo ti ja gbelegbara yi federal government road won lo pe ninu Nigeria ama mo nbo mi ti de na eko e je ka jo gbo ohun to nsele ni eyin yi e je jo gbo one day ko ni ta fun independence o e ma wo ono re o e lo ni Ira won ni won da wa duro ni awon eyan fe koja nbe won ni wa mo ja won wa mo e lo ba koja won koja to won wa mo won ran ni e lo bi lo je mo ti lese ru e je ba koja yan ko lo awon to won wa mo an won ran ni won won ran ni be anun na koja je and it's even dangerous ya e lo ra o emi le da te pata ile de tele ya da ba da That's a federal road though. Aye independence ma ba je ni ko ni ta fun odo yin olori buku. Ya goma yin lo nwo lori irin yen o. Si ma ba ja wo be yen. E ba ni funeral ko ni ta fun yin o. Camera lu ko lo kon yin. Fun yin lo mu dani ni. Ndi ni so de ni na. Eh fun yin lo mu dani abi kilo bi se yin. Did I mention your name? I didn't mention your name. So I was stuck. I have freedom to this thing. Express because you don't even know your freedom. If you know your freedom, but that's what I'm telling you the right thing. If you know your freedom, is this thing not meant to be seen outside? It's not everything you see. You have to record. It's not. We say everything you see. You are a fool for telling me that. You must be a fool. And now he says it's not everything I see. Is it a right thing? Only it's not everything I see. I must camera. Is this not worth to be camera? Tell you what can you record there? And she independent olori buku le ni oni pe ki ma camera so le o so yen and the one Nigeria on your risk life won ba oni ki ma camera olori buku ala Abuja won she independence on jo on do inu on do wala yin koja To e je ka para so tin se okodo oro lasale oni
se gbogbo lati ri aworan eyi ti a fi han yi ona kan no ni lu Naija se bo se ye ko rire e ti le ba wo ona te nwo leyin mi yi e ba me se ko to die e wo ona te nwo leyin yi awon ona lu Nigeria niyan be ba wo akole ti to ni mo pe ni ero ti wa nje kini ero ti yin lori oro yi se ka so wi pe olori wa ninu Nigeria se ka so wi pe ko se daada ni se ka so wi pe o ngbianju omi lo ko poju oka lo se ka ku gbe wi pe awon to ku mora gangan ni wahala abi shon gangan ni o da mo fe gbe ero ti yin lori eto yi kini ero ti yin gangan si ohun ta nso yi kini ero ti yin o la se pe eto yi ni ero ti wa amokun eru re wo o ku da olohun oni oke le nwo eyin owo isale be ba wo isale ni a o mo ibi ti ipinle yi ti bere amokun eru re wo kini ero ti yin lori eto yi apa kini kora mu wa yi mo fe ki e comment sisale ki n to wa mu ekunrere iroyin wa gangan amokun eru re wo oloke leyin wo eyin owo isale awon ona Nigeria ohun le nwo yi so ye ko ri be ni adupo ti ma ba ri ona kan abi keji to ku die ka to mo fe ke so lori eto yi e sa ti cause a comment isale awon comment yi ohun la o sise lori ile agodo lati gbe jade ki awon lori wa gangan ki won le fe ti ara won gbo ohun ti awon ara lo so nje a le firu fe eleyin yan pe ilu Naija ohun re egba o ebi ma so wipe ko si ohun ta mu wale aye yi bẹ́ẹ̀ ni kò ní sóhun kankan ta ó mú lọ ohunkóhun ta bá gbélé ayé ṣe òun náà ni ayé yóò fi rántí wa ta bá lọ tán ọ̀gágun Muhammadu Buhari tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ẹ wo àwọn ọmọ ẹ̀wọ̀n bó ṣe jókòó sílẹ̀ lẹ́ ẹ̀rú tilẹ̀ ń ba àkàìmọye aráàlú Èbó wọn fẹ́ wọlé mọ́ ẹ wo ibi táwọn ọmọléèwé jókòó sí lórí búlọ́ọ̀kù orí búlọ́ọ̀kù lọ ti ń kàwé ṣe classroom rè àbí nǹkan míì ẹ jọ̀wọ́ à ń bẹ ìjọba àpapọ̀ ẹgbẹ́ wa tún Nàìjíríà ṣe nítòótọ́ a mọ̀ wípé ẹrù pọ̀ lọ́rùn ìjọba àmọ́ bẹ́ẹ̀ ẹ̀yin lè sọ pé ẹ lè ṣe é kẹ́ ẹ tó débẹ̀ ká a tó fìbò gbé yín wọlé ẹ wo àwọn ọmọ ilẹ̀ ńlẹ̀ náà ń jókòó sínú classroom ilẹ̀ ńlẹ̀ àkàìmọye ọmọ tó bí sílùú Èbó tó bá ń wo àkàìmọye fídíò yìí wọ́n máa rò pé ìlú Nàìjíríà ìlú ẹ̀wọ̀n ọmọkùnrin tilẹ̀ ń bimí léèrè ọmọ yóò ti ju bí ọmọdún mẹ́wàá ó ní ṣé tòótọ́ ṣé ìlú Nàìjíríà rèé ṣá ó ní àkàìmọye ìròyìn tóun ń gbọ́n pa Nàìjà òun rò wípé Nàìjà ni eléyìí ẹ wo níbi táwọn ọmọléèwé jókòó sí ẹ jọ̀wọ́ ẹ bá wa tún ìlú Nàìjà ṣe
ẹtí ẹ̀wọ́ ọlá democracy abẹ́ẹ̀rí wọn ta tún wò lẹ́kùlé yìí kábíyèsí lẹ́kùn ìgbà rẹ̀ bẹ́ẹ̀kẹ̀ owó tabua ó ń bẹ nílùú nàìjá owó tó fi ń gbàdúrà fún owó ó ń bẹ nílùú nàìjíríà ẹwọ́ tí òmìnira dá gbà á àti pé 59 years 59 ẹ lè wò dáadáa òmìnira 59 là ń ṣe yìí ẹ jọ̀wọ́ ọmọ bẹ̀bẹ̀ ẹ jẹ́ kí ìlú nàìjíríà yìí kó dùn ún wò kó dùn ún gbé fáwọn mẹ̀kúnù àkàìmọye mẹ̀kúnù kò lè jẹun ẹ̀mẹ́ta pé lójúmọ́ a sì ti pé 59 years bá a bá rí ọdún kan sí péré a ó wọ 60 bẹ́ẹ̀ kí àkàìmọye olórí olórí bẹ́ẹ̀ bá wo ilé ẹlòmíì góòlù ni bí ọ̀pẹ́rẹ́ wo góòlù ẹ̀ ń kọ́ ilé ńláńlá bẹ́ẹ̀kùbẹ̀ǹkù ẹ̀ ń ra mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ bóyá lè mọ̀ wípé àjọ jẹ́ òdùn bẹ́ẹ̀lì kan ò bá ní tàbí kakú sọ wípé àjọ jẹ́ òdùn bẹ́ẹ̀lì kan ò bá yó mọ́tò lè rí lẹ́lẹ́ yìí ẹ̀rọ̀pléènì rèé gbogbo ohun tá a kójọ yìí bá a bá kú tọ̀rọ̀ ní tì kankan ẹyẹ kan ṣonú rẹ wọn ní sí mọ wá ohun tó sì máa ń ba ẹmí lẹrù rèé àkàìmọye àwọn òṣèlú ti bẹ nàìjíríà gbogbo yín ẹbẹ láti 60 years ni ọjọ mélòó ló kù tẹ fi wọ sáré abẹ́rẹ́ nǹkan góòlù rèé olùdí góòlù góòlù lákójọ yìí nǹkan tí àkàìmọye àwọn ìyàwó olórí ẹ̀mí tó ń run owó wọlé rèé asán lórí asán òmúlẹ̀mọ́fọ́ ọjọ́ àbá kú tó là ń dèrè o gbogbo ọrọ̀ ayé yìí a ò ní kó lọ bí ọlọ́jọ́ bá dé góòlù lẹ̀ ń wò yìí raw gold ni ohun tẹ́lòmíì ń kówó lérè àkàìmọye ẹ̀dánù nàìjíríà bámúbámú mo yóò là ń ṣe a ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan àmọ́ òun fẹ́ kí n máa rántí wípé ní ọjọ́ kan ọjọ́ kan ikú á dé ní ọjọ́ kan ọjọ́ kan a ó sùn a ò ní jí mọ́ ní ọjọ́ kan ọjọ́ kan wọ́n á pè yín sílé ìgbìmọ̀ aṣòfin ẹ ò ní sí ẹ jẹ́ ká ṣe dáadáa ẹ jẹ́ ká tọ́jú ìlú wa ìlú nàìjíríà àṣesílẹ̀ òun làbọ̀ wá bá bẹ́yìn bá lọ tán àwọn ọmọ yín sì ń gbáyé irúfẹ́ orin ìwo lẹ fẹ́ kó máa kọ fún àwọn ọmọ yìí àkàìmọye ọmọ òṣèlú kan ti kọjá lọ àmọ́ àkì ò ní gbàgbé wọn láéláé ẹ wọlé ìwé èyí tí bàbá wa Babafẹ́mi Awolowo tó ṣí ń gbà náà lọ́hùn-ún ìyẹn free education àkàìmọye tó di olórí ìlú lónìí àkàìmọye tó ń rí jẹ tó ń rí mu tó ń rí ṣe nípasẹ̀ free education yìí ọ̀pọ̀lọpọ̀ yín lè jẹ àǹfààní rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ àǹfààní free education àmọ́ nísẹ̀yìn kọ́ àbẹ́ẹ̀rí ìbùsùn kábíyèsí nínú mẹ́rin ìbùsùn tẹ́lẹ̀mí ń sùnú lé rẹ̀ rèé láìmọ̀ pé ẹsẹ̀ mẹ́fà nílé ayé ẹsẹ̀ mẹ́fà ijó àbá kú àti dèrè ìbùsùn tẹ́lẹ̀mí ń sùn rèé pàápàá jù lọ́nà àwọn òṣèlú àánú a sì máa ṣe mí bí ìbá rí àwọn òṣèlú ẹ̀mí nílùú nàìjá
abẹ́ẹ̀rí ọkọ̀, wọ́n máa ṣó ọkọ̀ wọn, wọ́n máa ṣó ilé kàbàkàmbà. Ayé yìí, ilé ayé àsán ni. Ilé ayé yìí, òmúlẹ̀múfo ni. Bàbá ti dijú báyìí pẹ́rẹ́, ó tán nìyẹn. Bí ọlọ́jọ́ bá dé, kò sí pé jẹ́ ń sáré lọ wọlé kí n kó owó. Gbogbo ọkọ̀ yìí tá ń wò yìí asán. Gbogbo bàálù tá ń wò yìí òfo. Ayé, òmúlẹ̀múfo ni. A kó ọkọ̀ jọ. A kó ilé jọ. A kó àìmọye nǹkan jọ. Wò ó. Ilé gbẹ̀yìn, òun lájọ ń wò yìí. Ilé gbẹ̀yìn rèé, kò lówó ju, ta ló lówó jù láyé yìí, kò lówó jù lọ, wò ó, ẹsẹ̀ mẹ́fà, ìjọ àbá ti kú tán, òun là ń dèrè o. Àbọ̀rọ̀ báyìí là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú rẹ̀ àdòdìdì, ó bí tẹ̀mí náà o. Apá kìíní rèé, ẹ jọ̀wọ́, ẹ bá mi comment sí abẹ́ fídíò yìí o, ẹ jẹ́ kí àwọn ìjọba, ẹ jẹ́ kí wọ́n rí fídíò yìí dáadáa ìlú Nàìjíríà rèé o, àwọn ọ̀nà, ìkọ́nà àwọn ọ̀nà Nàìjíríà yìí, òun rèé, aka ìmọye ọ̀nà ló bàjẹ́ ju èyí lọ o. Tó, ọba Táwò, ọba ìwájú, ọmọ Jímọ̀ ni èmi ń jẹ́ àwọn ìkòkò lójú ọlọ́rọ̀, ǹjẹ́ bí ọ̀rẹ́ bá gbọ́ kí ni bó ṣe, kó má ṣe ohunkóhun, àmọ́ ó wẹ̀ mí tún ibẹ̀ ṣe. Apá kìíní èrò tiwa. Òhun la wòtán yìí o. Ẹ pàdé mi ní apá kejì nígbà tí ń bá ka àwọn kọ́mẹ́ǹtì yín dáadáa. Ire báyìí lójú owó ń rí. Ire lójú ti gbogbo ayé ò máa rí o. Mo sọ wípé ire o. Ire kàǹkà. Ó dàbọ̀. Ẹjọ́ bá kọjá yàrá ẹ̀kọ́ lọ, àwọn ọ̀dọ̀ wọn ò wá mọ́, àwọn wò rán ni. And it's even dangerous. Ya ẹ̀rọ ra o. That's a federal road though. Aye independence ma baje ni ko ni ta fun ogbo yin olori buku. Ya government yin lo nwo lori irin yen o. Si ma ba ja wo eh e ba ni funeral ko ni ta fun yin o. E ma camera ogbo. Ta ma ta wa lo nkan kilo kan yin. Fun yin lo mu dani ni. Ndi le ni so de le ni na. Eh fun yin lo mu dani abi kilo bi se yin. Se bi ko did I mention ni? I didn't mention was it. Talk? So I was stuck. Okay. I have freedom to this. It's because you don't even know your freedom. If you know your freedom, but that's what I'm telling you the right thing. If you know your freedom, is this not meant to be seen outside? It's not everything you see. You have to record. It's not. We say everything you see. You are a fool for telling me that. You must be a fool. Now, he said it's not everything I see. Is it a right thing? Only it's not everything I say, I must camera. Is this not what to be camera? Tell you know what can you record there? And she independent, only book lady, only pick him a camera. Surely you saw him. And they were Nigeria. On your risk life, one by only came a camera. Although book who allowed with Jamash independence, on Joe, on do, you know, on do. Ọ̀rọ̀ tó ń lọ. Lálàbẹ́ ọlọ́jọ́ sànjẹ́ yóò dé àkókò mẹ́jọ
la towo taiwo ejire o re la oba dare waju ohun la to pe to wa lori first half media yo aye ba.